ti kọrin ó yá ẹgbà tùpà wá ẹ wá wá Agogo Ayo. Ẹ káàbọ̀ sí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo. Orúkọ tèmi ni Olúwaṣèyí Ògúnlẹ̀yẹ. Ẹ kọ́kọ́ wọ́ kókó oníròyìn fún tòní. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbìyànjú láti sá kúrò lẹ́wọ̀n ní South Africa. STELLA DAMASUS di sọ̀rọ̀sọ̀rọ̀. OSITA IHEME MURA ìgbéyàwó. Ẹ wá nǹkan fìdílé ká jọ gbádùn ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Áríkà wípé Henry Hawker tí ilé ẹjọ́ dá lẹ́bi ẹ̀sùn ìpaniláyà 13 pẹ̀lú jíjónirun lẹ́ẹ̀mejì eléyìí tó la ẹ̀mí àwọn 12 lọ nílùú Àbújá nínú oṣù kẹwàá ọdún 2010 lọ́jọ́ tí orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe ayẹyẹ 50 ọdún tó gba òmìnira wà lára àwọn ẹlẹ́wọ̀n 5 tó gbìyànjú láti sá kúrò lẹ́wọ̀n lórílẹ̀-èdè South Africa. Manelisi Wolela tó jẹ́ agbẹnusọ fún ẹ̀ka tó mójútó àwọn ẹlẹ́wọ̀n orílẹ̀-èdè South Africa sọ fún àwọn oníròyìn wípé Hawker jẹ́ ọ̀kan lára àwọn ẹlẹ́wọ̀n 5 tó gbìyànjú láti sá kúrò lẹ́wọ̀n ṣùgbọ́n tí akitiyan wọn já sí òfo. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n tó gbìyànjú láti sá lọ náà ni a gbọ́ wípé ilé ẹjọ́ dá sí ẹ̀wọ̀n gbére fún àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá bíi ìpànìyàn, jíjínigbé àti ìdigunjalè. Òṣèrébìnrin iléeṣẹ́ Nollywood STELLA DAMASUS ti ń la ọ̀nà tuntun fún ara rẹ̀ pẹ̀lú bó ṣe ń fi ojoojúmọ́ ju àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ sílẹ̀ fáwọn olólùfẹ́ rẹ̀. Òṣèrébìnrin àti olórin yìí tó ti ń gba ọ̀rọ̀ àbùkù lẹ́nu lọ́lọ́ yìí nínú ẹ̀sùn tí ọ̀pọ̀lọpọ̀ fi kàn án gẹ́gẹ́ bí gbọkọgbọkọ ni a gbọ́ wípé ó ti sátọ Ọlọ́run ọba lọ láti rà á kalẹ̀ ní àsìkò yìí. Ó ti wá ń kọ́ àwọn olólùfẹ́ rẹ̀ ní ẹ̀kọ́ ọ̀rọ̀ àti ọ̀rọ̀ ìmísí lóríṣiríṣi láti fi hàn wípé òótọ́ lòun ti di àtúnbí. Ó gbé ọ̀rọ̀ ìmísí mìíràn jáde lẹ́nu lọ́lọ́ yìí níbi tó ti gba àwọn ènìyàn nímọ̀ràn wípé kí wọ́n má kọbi ara sí ohunkóhun tẹ́nikẹ́ni bá sọ nípa wọn ṣùgbọ́n kí wọ́n gbàgbọ́ nínú ẹlẹ́dàá wọn tí kò ṣe àṣìṣe nínú ìṣẹ̀dá wọn. STELLA sọ wípé àwọn èèyàn ti fi òun ṣe yẹ̀yẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n sọ wípé òun ò rẹwà tó lóbìnrin, imú òun tóbi jù, ojú òun kéré jù àti wípé etí òun ti kì jù ṣùgbọ́n níṣe lòun máa ń rẹ́rìn nítorí pé òun mọ̀ pé ẹni tó ṣẹ̀dá òun kò jẹ́ ṣe àṣìṣe láéláé. Ó wá gba àwọn ènìyàn nímọ̀ràn pé kí wọ́n wo ara wọn nínú dígí kí wọ́n sì máa rán ara wọn létí lóòrèkóòrè wípé ẹlẹ́dàá wọn kì í ṣe àṣìṣe. Áríkà lórí ẹ̀rọ ayélujára wípé òṣèré àràrà níléeṣẹ́ Nollywood OSITA IHEME kò ní pẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ọmọbìnrin kan tó bá pàdé lórílẹ̀‐èdè Ghana. A ti ń gbá wúlẹ̀wúlẹ̀ wípé òṣèré náà tí akẹgbẹ́ rẹ̀ Chinedu Ikedieze ṣe ìgbéyàwó láìpẹ́ púpọ̀ sí ìsinyìí tí ń fi ojoojúmọ́ ṣeré ìfẹ́ pẹ̀lú obìnrin arẹwà kan ní oríṣiríṣi àwọn etí òkun tó wà nílùú Accra orílẹ̀-èdè Ghana. Ìwádìí wá fi hàn wípé ó ṣeéṣe kí òṣèré náà tó di ipò Member of the Federal Republic MFR mú lórílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti ṣe ìgbéyàwó pẹ̀lú arẹwà obìnrin yìí bó tilẹ̀ jẹ́ pé a ò tí ì mọ̀ bóyá ìgbéyàwó ìdàkọ́kọ́ ni yóò jẹ́ tàbí eléyìí tí yóò fi àyè gba àwọn olólùfẹ́ OSITA láti bá a ṣe àjọyọ̀. Èyí ni òpin ìròyìn fún tòní. Ẹ tún gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gbìyànjú láti sá kúrò lẹ́wọ̀n ní South Africa. STELLA DAMASUS di sọ̀rọ̀sọ̀rọ̀. OSITA IHEME MURA ìgbéyàwó. Àwa ìjùbà lọ lórí abala ìròyìn lórí ètò wa Agogo Ayo fún tòní. Ètò ṣì ń tẹ̀síwájú. Ẹ máa bá wa kálọ. Ètò yìí ló ń rán wa létí èdè àtàṣà wa tó ṣe kókó.